Ìṣọ̀kọmọ Oòduà TV, a wà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn níbi ìgbẹ́jọ́ bàbá wa olóyè Sunday Igboho pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bí tí ìjọba àpapọ̀ ti ń jẹ́ kó máa yé wa wípé gbogbo àwọn ẹ̀tọ́ tí wọ́n ní kó lóyè Sunday Adéyẹmọ Igboho ṣàwó gbà, àwọn ò ní lè ṣe kíni, àwọn ò ní lè sanwó bẹ́ẹ̀, òfin mọ́ fọwọ́ kàn mí àti bẹ́ẹ̀ lọ, àwọn fẹ́ kí ẹsẹ̀ ó kúrò lórí ẹ̀. Èmi nìkan láfún lórí ọ̀fẹ́ láti wọlé, mo ti wọlé tẹ́lẹ̀, mo dẹ̀ tún ti jáde padà torí èèyàn bá wọ inú kóòtù tẹ́ ń wò yìí. Jẹ́ǹjẹ́ kẹ́ ẹ rí kóòtù, ẹ ti rí kóòtù. Court of Appeal Nìbàdàn la wà yìí. Ẹ ti rí gbogbo òta, gbogbo inú ọgbà tẹ́ ń wò yìí pátápátá ni DSS wà. Wọ́n kúnbẹ̀ ní bíbà, wọ́n kúnbẹ̀ ní kódà wọn ò gbà kéèyàn wọlé bọ̀ torí ipò tẹ́ fi á sí gẹ́gẹ́ bí àbásádọ̀ lọ́n fi fáwà láre orí ọ̀fẹ́ láti wọlé. Ìgbà tí mo rí pé wọn ò tíì bẹ̀rẹ̀, a sì tíì rí àwọn ọmọ Yorùbá kan túyáyá kan túyàyà débí. Ló jẹ́ kémi náà ò bọ́ ta padà láti wá máa sọ fún ìran Yorùbá pé ẹ mọ̀ jẹ́ á sojú o. Ká mọ̀ sojú o, ká bọ́ ta o, ká mọ̀ bọ̀ ń kóòtù o. Ẹja mọ̀ bọ̀ ń kóòtù, àwa máa pariwo lé hàn lórí o. Kóòtù la wà yìí o, Court of Appeal Nìbàdàn. Ṣé ti rí Court of Appeal Nìbàdàn? Èmi nìkan kọ́ mo wà níbí, Kọ́mbe Sugar Boy wà níbí, àtàwọn ọ̀pọ̀ èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bíi mélòó kan. Kọ́mbe Sugar Boy ọ̀ wá bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Gbogbo wọn káàrò òjòwì tẹ́wọ́ láǹfààní àti máa gbọ́ wa láti máa wà ketekete. Ọ̀rọ̀ ẹ ti gbọ́ yẹn, àwọn arábí ẹ mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n náà ló mọ́ ń dá yàtọ̀. Gbogbo àsìkò náà ni báyìí sọ̀rọ̀ náà ni kọ́mọ̀dù mi wọlé, kọ́mọ̀dù mi yọ̀. Gbogbo ẹmọ káàrò òjòwì ẹdẹ ká gbé ká ṣàìpa wa, ká lè jáde lé ní ká jẹ́ pé gbogbo ẹmọ káàrò òjòwì pé a fọ́ àrẹ̀bẹ̀rù. Ìdájọ́ òdodo làwọn náà dúró dé. A lè mọ̀ pé kò sí kẹ́gbẹ́ kóńbí kẹ́gbẹ́ làbújá, ìdájọ́ òdodo náà ló sì máa múlẹ̀ torí agbìyànjú gan láti lè jẹ́ kí gbogbo àwọn káàrò òjòwì rí pé owó bí nǹkan ṣe lónìí làbá wọn fọ́lú àdébá wọn gbé live. Gẹ́gẹ́ bọ́ sọ inú compound yìí ó fún pẹ̀lú àwọn arábí ni. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé máa ṣe náà nìyẹn láti kan fi yẹn threatening wa ká má bàa fi lè jáde. Ọmọ ìdùnnú yọ̀ náà lélẹ̀ ẹ̀yìn ìdùnnú ọ̀lọ́. Mo kí gbogbo ilé o, kòkókó ní suwa kò ní rẹwà. Yorùbá nation now no going back. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ ká tú yàyà. Ẹ jẹ́ ká mọ̀ wípé ilé ti tó láti lọ, ẹ ká mọ̀ wípé àwọn ọmọ Yorùbá a tiẹ̀ ti kúrò nù ẹrú ni. Mo ní sọ pé a gbúdọ̀ kúrò nù kọ ẹrú torí pé okọ ẹrú ni gbogbo everybody wà o. Because nígbà tó bá di bí à ń pé ọmọ nílé ò láǹfààní láti sọ pé òun fẹ́ dúró sínú ilé bàbá ẹ̀, táwọn aláàtàwọn máa jẹ́ kó máa yẹ pọ̀ gbẹ ni. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ilẹ̀ Yorùbá mo rí pé wọ́n ti ń gbé oyè fún èmi ni àwọn tó jẹ́ àwọn bùrátà yìí. Wọ́n ń gbóyè fún bùrátà yìí. Jagunmólu Fúlàní. Wọ́n dẹ̀ bí Yorùbá Jagunmólu Fúlàní. Ọlọ́mọ yẹ kó jẹ́ ti Yorùbá. Ẹ jẹ́ ó gbọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tú yàyà débí, ẹ jẹ́ ká tú yàyà débí. Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ̀mìjà wa ni bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ tí wọ́n ń gbé. Àwẹ̀ wa ni wọ́n ń gbà o. Ẹ jọun torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa jáde tán. Kọ́mọ̀ pé yes, Yorùbá nation has come to stay and no going back. So bóyá jẹ́ nìyẹn, àwọn kankan náà wọ́n ti wà níbi ẹ̀yìn lọ́hùn. So Bọ́lá pé mostly ẹlòmíì wọn mọ ibi tí àpíìlì wa yàtọ̀ sí Federal High Court ló fa tó fi dàbí ń pé delay fi ń wá. Bọ́ ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ pé ilé àwọn táwọn bí àìtí pọ̀ tó. Mo bí lórí ìgbà má ti ẹ̀ gbèrò ni. So ẹ jọun torí Ọlọ́run, ẹ kí gbogbo wa jáde tán. Yorùbá nation no going back. Gbogbo ẹmọ káàrò òjòwì ọ̀rọ̀ ẹ ti gbọ́ yẹn, ẹ jẹ́ ká tú yàyà.
kade tele ka lo ife ta ni si oloye sunday ade ni ade emo igbo sa ka je ke mo pe baba yo ke so daran ija ominira ni gugu anja ah kade believe lo pe gugu ka ma wole ti won se ka believe pe tracing lasun ko ni se pelu kankan a bo sita a bo a pariwo won de you want ta bo fe ko gwa abi bo se sa gwa so ta ba ti beru e ma ko so ma ko rewa tori to mo je ko so na ni pe te ba tin do ta kan fa kale e ma o ma su yen o wu e ma ka roju e de ka gbianju e ka gbianju consolation de adina de ma igbo so kin se odan de pe eyin wa ma beru lati asise ta yen pelu so to ba pa ti wa believe ko ko kin se odan anira is lati jade fun ha me ka o jiri mo to be e gbo gbo en te wa na te sun ma gbogbo e kilo ko bi ni lemla ko ta bi ni eh adioyo okay adioyo la wa when there is some idea you yan eh happy coach e jo ye ka tuya tuya ka bo sita emi ni gba wa ke to daju pe o ti to lu ma leke no mata bo so e ko le bo amo gogun le na tan se ogbon lati just try gugu awon iwa ise buruku tan ti dan sugba believe o ti to elu tan la leke olohun dss won ya olohun e de ko ba gugu gugu bi ga ko emi mo da re mi aise pa dale laise nkankan e wo na wa ko ba gogogo kale fun abai ni ile ejo awon pon bi oyibo ba to fun to ba ti le safihan ara re bo yo nipo kan abi kan o le wole n to je mi o wole re eyi na le ni amasa basado fe ko wa si tori n ta fi je mi o wonu court re ko si sigba tin le wonu court to yin won ba je mi o wonu court eko wa ambassador ni mi mo tun le su won pe o didi ambassador o nlo eko wa plate number odo mo je eto wa ni je o wole ni na fi wa we ah e je ko wa si o wole o ina fi je ka wa o wole a de dupe lara ore ta n toro fun yoruba nation ko si bi ti won ti lori awon noki ta wa oni wo bayi ko se se 16 country ni won fi wa se ambassador fun orile ede 16 ni won fi wa se ambassador fun ki se fun orile ede location 9 yes 16 good countries ati ri cote d'ivoire ati ri mali ati ri burkina faso ati ri senegal ati ri ghana ati ri benin republic ati ri gbogbo e ban ban te pe 16 a wole o to ra fi we report re bayi o awon eyan wa na wole a wole gbogbo ba ti an ko ki un ko a ti gbo to ni e mo wa awon wole isu kama wo do tv e mo ba wa share like pe like jina ah ba love abe ara for long al yawawe sheikh ashe olohun na nbe nbi o won nbe nbi wo ki eyan omo yoruba afa shehu yoruba nation wo ki omo yoruba a ti sase lori ite ah adupe for long ah gbogbo awon mo karo jire bi o se je na ni ati nwo yen adura wa si olohun na ni pe gbogbo wahala wa lori ile yoruba yi olohun je ko ja sasa gbogbo awa ti baba wa ni gbogbo agbegbe ti ta wa ki le pe na adioyo ehn je ki gbogbo ana ka jade je ka jade sita to ba se le nko le to olohun ni o para se so adupe fo olohun gbogbo wahala wa ati idamu wa lori ile yoruba olohun ni je ko ja sasan ologo olohun ibi ati won ni na flag ile yoruba ileyin wa ola awon ti olohun ko le aye le lowo ehn ka bo yes awon eyan na tin de lotun lotun bayi mi si we have koike koike di debi yes all right kade se ba mi so no ba ni so no going back so bo ye jeni ati wa nko tun yen ma ba wa share live koike sa so e ma ba wa share logun logun logbon logbon ye ma ba wa like inshallah rahman gbogbo o rorun ibe yen we no tin se ni pe ibe yen fe gan won wa hangi ara ewe awon dss aha gbogbo e gbogbo won o sin gan tin won se odo
won je gbogbo ye wa yi won je ka wole se wa won to dara won to rogo e ko wa si gbogbo wa yi won je ka wole ambassador nikan na fun laye sumo elogu olohun ambassador nikan ni won je ko wole e ti agi presidential yi ah asimo ah agi am be ni ta ba ti wole nisin a wole o da go si we Baba ninki everybody o meyo everybody baba ninki yo aja one aja oluwa mi o sha o sha oga mo ro gugu eyan ma yo ba e ma je afo omo yo mi e je ka ma po se court of appeal ni badan ni nsin ni nsin e je lu be pa bikibi ta ba wa bikibi ti abawa bikibi ti abawa court of appeal ni badan e jo e je wole wa o ka bole nsin ka wole e ti ri oluwa mi sa court of appeal ka be adajo olon wole bo wa yi se ti ri adajo lo wole de yi adajo lo wole de yi o baba wa oloye sunday at the sound ma de emo akoko gagara to gori apata lo re le tinti baba o fi seju kan fo o pa n ba gbogbo wa soro ni seju seju adajo agba fun appeal court o lo wole yi adajo fun appeal court o lo wole yi Yoruba nation no going back. Ipo ta fun wa o ni a ma ja fun ominira yo pa o. Tori pe ngba ta fun wa ni ambassador ta fun wa ni presidency plate number 1 so pe ka dake lori ominira fun iran Yoruba. So keyan kan ma se wa ma bi mi pe se ngba ambassador ni sin so le ja fun ran Yoruba mo. Emi sare nle ejo yi. Ta ba fe fi ta ambassador se amo ni wale ejo. A wa re nle ejo e be baba e wo. Ipo ta fun wa o nre. E ko wa si se ti reyin re. E ti ri logo e ko wa si ni logo e ko wa si awa o beru kankan ti wo le omo dudu a beru no going back Yoruba nation no going back a to ma kan si yin laipe a ma kan si yin laipe bo ba se nlo a ma fi to yin leti a ma fi to yin leti Yoruba nation ile ominira ile leri ke so mi nira o mi rorun ni olohun ni ja wa o gba ominira yes any court for what won gbe wa lo si appeal court won la won pe ejo ko temi lorun pe ofin ma fowo kan mi ti won ni ke ma fowo kan omo Yoruba nation ma won ni kan yo ku o ofin bi e ma gbo loye sunday igboho mo won ni kan yo ku o ofin pa won sanwo won ni won yo ku o gbogbo e lan ni ki yo ku o ni won pe si ile ejo loni won se ni pajawiri won afi amo tele ama afefe ti gbe ati ridi modernism afefe ti fe o ati ridi akuko but akuko ati ridi awa na ti wa nbi fun wa o ati wa nbi no going back ta ba gbogbo inu ogba te nwo yin inu ogba te nwo yi gbogbo nu e patapata dss mi wa lara ewe imi wa nu ara oko won ka hangi ara won ka akiri be won ri boko haram mu awon were omo ran kiran eyan mo yoruba e ma bo ni court of appeal Ibadan ni yemi yemetu mo ni yemetu ni ade oyo ni ringrodu nbi e ba ti de ya na ade oyo e ma ya e ya wole ni ya na ade oyo e se gan o ambassador nki yin o ambassador and distinguished fellow of the Ecolorite Institute for Peace Building anki yin o e se o a to ma rira ni kope kope a wa ni court of appeal bo ba se nlo a ma fi to yin meji